Ọmọbìnrin, bọ̀wọ̀ fún òbí. Orúnkún ẹsẹ̀ méjì ní kẹ́ fi kí wọn. Ọmọkùnrin, bọ̀wọ̀ fún òbí. Ìdọ̀bálẹ̀ gbalaja ní kẹ́ fi kí wọn. Nítorí Jésù ti fi wọ́n ṣolórí. Iṣẹ́ kárakára ni wọ́n ṣe lórí yín. Tẹ́ bá dàgbà bí wọn, ọmọ á kí yín. Pẹ̀lú orúnkún méjì àti ìdọ̀bálẹ̀. Ọmọbìnrin, bọ̀wọ̀ fún òbí. Orúnkún ẹsẹ̀ méjì ní kẹ́ fi kí wọn. Ọmọkùnrin, bọ̀wọ̀ fún òbí. Ìdọ̀bálẹ̀ gbalaja ní kẹ́ fi kí wọn. Nítorí Jésù ti fi wọ́n ṣolórí. Iṣẹ́ kárakára ni wọ́n ṣe lórí yín. Tẹ́ bá dàgbà bí wọn, ọmọ á kí yín. Pẹ̀lú orúnkún méjì àti ìdọ̀bálẹ̀. Ọmọbìnrin, bọ̀wọ̀ fún òbí. Orúnkún ẹsẹ̀ méjì ní kẹ́ fi kí wọn. Ọmọkùnrin, bọ̀wọ̀ fún òbí. Ìdọ̀bálẹ̀ gbalaja ní kẹ́ fi kí wọn. Nítorí Jésù ti fi wọ́n ṣolórí. Iṣẹ́ kárakára ni wọ́n ṣe lórí yín. Tẹ́ bá dàgbà bí wọn, ọmọ á kí yín. Pẹ̀lú orúnkún méjì àti ìdọ̀bálẹ̀. Jésù á sì dá yín sí o.